òmìmí milẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ à ń jínigbé lọ́tún à ń gbé nípa lósì ilẹ̀ Yorùbá sì ń fi lògbòlògbò lọ ilẹ̀ Yorùbá sì ń mì lẹ́sẹ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí ṣe bí ó yẹ kí a mọ̀ wípé ẹ̀jẹ̀ kan náà ni gbogbo ìran ọmọ Oòduà pátápátá. fún ìjínigbé lọ́tún ìjínigbé ló sì ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí àwọn àṣàwọ̀ tó ń bolo kan ni o. ilẹ̀ Yorùbá tí bá ń jà sí pé òun ju ẹnìkan lọ àyẹ̀wò gbọ́dọ̀ pé bàbá àwọn ọ̀gbọ́n ibi tó kù sí kọ́ máa jẹ́ tàwọn àgbààgbà. Yorùbá padà wá la Haúsá lójú tí ọba sí àwọn bàbá wa Awólọ́wọ̀ nígbà náà lọ́hùn Haúsá àkísà náà máa rìn òun náà máa rìn àná kásọ lọ bá ń bẹ̀ ṣùgbọ́n tí wọ́n pa àmọ́ra ní ìsìn ni wọ́n sọ pé àwọn ní bọ́ńtòrú nílẹ̀ Ẹ̀bọ iná tó bá láwo ló lè fò lọ. Kalẹ̀ atọ́kùn àkó ètò ẹ mà ṣeun o Ọlọ́run bá wa ṣe àmì Elédùmarè ilẹ̀ Yorùbá ò ní dàrú àmì o àwọn tí ó dàrú wọn ò ní ráyè láàrin àṣẹ o àṣẹ wa ó ti ń dáa kó dáa mọ́ kò ní ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. àmì Elédùmarè ẹ ẹ ṣeun kalẹ̀. ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Dùn lálẹ́ yìí ẹ̀yin àgbààgbà mẹ́ta tẹ́ ẹ mọ̀ díẹ̀ ta ẹ̀yin lẹ wá bá wa sọ nípa kí ni ń lọ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ látọ̀dọ̀ alàgbà Dáúdà Ògúndèjì Ináfodò ta ni Dáúdà Ògúndèjì Ináfodò ó kọ yín òun bẹ́ẹ̀ bá ń gbọ́ kó sì máa họ ni o Ináfodò kí ni Ináfodò bó o ló ṣe Ináfodò ṣe wọnú owó kọ yín àwọn èèyàn ròyìn wọn ni Ináfodò oògùn tí ọ̀jẹ̀ ewé ẹ̀ ló kù kan iná bá rawó ta òjò palami ọkà yọ làálà wọn ní bó òun bá ń kùn yẹn má sún o lọ́dọ̀ bẹ́ẹ̀ lẹ gbóná tó bó o lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ látẹnu yín. adúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba mo jẹ́ ọmọ kékeré kan tí mo kéré pọ̀ gan-an níye mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀dọ̀mú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ bá ń súnmọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ń dáadáa. nínú ìrìn àjò ayé mi ni mo ti rí òye pé Ináfodò yẹn lọ́ọ́ kí n jẹ́ torí pé mo jẹ́ òṣèré orí ìtàgé mo kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá wa Olúṣèyí tíátà nílùú Kẹ̀ní Rẹ́mọ. Ìkẹ́nnẹ́ lẹ ti kọ́ṣẹ́ ìtàgé orí ìtàgé eré orí ìtàgé. bẹ́ẹ̀ ni bàbá wa Olúṣèyí ọmọ bíbí ìlú Ìlúlù ó jẹ́ ọmọ ṣẹ́ bàbá wa Abátògúnìgbé. nínú ìrìn àjò eré òṣèré orí ìtàgé yìí ni mo ti òye wípé ìgbà tí mo ti rí orúkọ oríṣiríṣi tí àwọn òṣèré ń jẹ́ máa wò pé iná tó bá láwo ló lè fò lọ. iná tó láwo ló lè fodò. agbára Ọlọ́run wa. ìdí nìyí tí orúkọ yìí fi wáyé nínú àkọ́kọ́ṣe eré sinimá mi tí ọmọ mi Abdultaofeek Ayasan Abúṣẹ́gun ọmọ bíbí ìlú Ẹdẹ ló ṣe olùdarí eré náà gbára lọ. inú eré òun lẹ ti kọ́kọ́ jẹ́ ni mo ti kọ́kọ́ jẹ́ Ináfodò. ṣùgbọ́n wọ́n lẹ mọjú dá ewé ẹmọ wíwò egbò wọ́n lẹ mú àwọn àṣírí látọ̀dọ̀ àwọn àgbààgbà. Ọlọ́run lọ́lọ́gbọ̀n mi ọ̀gbọ́n ọmọ kékeré ni. gbogbo ohun tẹ́ ń rọ́dà lẹ́nu ẹgbẹ́ àjọrò ọmọ Odùduwà ń ṣe ọmọ kékeré náà sì lẹ́yìn lẹ́fí ń ẹ fàṣírí fún wa bá lálẹ́ tèmi. àtìlẹ́yìn Ọlọ́run àti àwọn tá a jọ ń ṣẹgbẹ́ náà ni ṣùgbọ́n tá a mọ̀ ní pé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ agbára Ọlọ́run ọba Ọlọ́run mú ilẹ̀ Yorùbá dé òkè ìlérí. àṣẹ o. Ọlọ́run gbà fún àwọn ọmọ àṣẹ o. mò ń bọ̀ alàgbà Fáwọlé Sunday Adétúnjí ta ni Fáwọlé Sunday Adétúnjí. òkè olóòtú orúkọ tí a sọ mí ni Adétúnjí ọmọ Ìbàdàn pè ní Fáwọlé mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìjọba ìbílẹ̀ Lágelú local government mo jẹ́ ọmọ agboolé Ológun ní Òjé ní Ìbàdàn àbí mi lọ́dún kékeré díẹ̀ sẹ́yìn lọ léèwé nìbàdàn ó jẹ́ pé a lọ káàkiri ní
àwọn ìlú Yorùbá wa yìí a sì kọ́ àwọn ẹ̀kọ́ díẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà àti ẹ̀yin tẹ́ jù wá lọ. Yáàbá o. A gbọ́ pé Alàgbà Ináfodò wọ́n sọ pé òṣèré làwọn wọ́n sì tún jẹ́ ẹni tó mọ òkè ìwé díẹ̀. Iṣẹ́ wo ni iṣẹ́ ti yín? Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run à ń ṣiṣẹ́ àdáni bí ká wọnúgbó ká talẹ̀ ká ralẹ̀ a sì tún ṣiṣẹ́ kékeré kan lábẹ́ ìjọba tí mo fi pamọ́ náà. Ẹ fi yín dínú àsìkò fásìkò díẹ̀. Mo darapọ̀ mọ́ ẹgbẹ́ àjọrò ọmọ Odùduwà lọ́dún díẹ̀ sẹ́yìn nítorí wípé ní gbogbo ìgbà ìlú máa ń jẹ́ bí ọgbẹ́ ọkàn tó sì máa ń jẹ́ bí ìwúlòsùnkẹ́ bó láti fẹ́ ṣe tílẹ̀ Yorùbá yìí tí ò fi ní mẹ́rí tí ò fi ní lọ sẹ́yìn nítorí pé mi ò ní tàn yín mo máa ń sọ kinní kan níbi tí mo bá ti gbọ́ tá a bá ti ń sọ èdè Yorùbá ó máa ń gún mi lára bí ẹni wípé kí n ní agbára kan téèyàn fi ṣe tí sì pàṣẹ tí fi rí bẹ́ẹ̀ tí fi gbé ilẹ̀ Yorùbá débi tó yẹ kó dé. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mi. Ẹ ṣeun. Alàgbà Ináfodò Dáúdà Ògúndèjì láti ìlú Ọdẹ Òmu. Níbi tọ́rọ̀ dé dúró yìí ká kọ́kọ́ mú láti èmi jù ọ́ ìwọ òjò mi ti ń dalẹ̀ Yorùbá láàmú gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì pàápàá jùlọ ẹ̀yin ni wọ́n ní ẹ̀yin lálága gbogbo ẹgbẹ́ wọn ká tó sọ pé ipa wo lẹ kó kó má bàa dàrú kí lẹ̀yin rí sí lórí ọ̀rọ̀ èmi jù ọ́ ìwọ òjò mi ṣé ohun tó yẹ kíran Yorùbá ó máa fà ní àbọ̀yẹ ohun tó yẹ ká gbé tì bọ́ bá yẹ ká gbé tì ta ló yẹ kí ó fàgbàfẹ́ nìkan àti wípé kí lọ́nà àbáyọ ká lè tètè mú nǹkan míì gbọ́ ọ̀rọ̀ rí o. Ẹ ṣe olóòtú Ọlọ́run ní palaka yín. Àmín. Níwòye ẹgbẹ́ àjọrò ọmọ Odùduwà èmi jù ọ́ ìwọ òjò ọ́ kọ́lọ́kàn báyìí nílẹ̀ Yorùbá níbo la ń lọ kí là ṣe yọrí wa bó la ṣe mókè bó la ṣe ní dẹni ẹ̀yìn lọ́kàn ọmọ Odùduwà báyìí èmi di iwájú mi èmi òjò yẹn kò tiẹ̀ sí tọ́ka pẹ̀lú rárá náà sì ni ẹgbẹ́ àjọrò ọmọ Odùduwà wà fún a wà fún Mọ̀dákẹ́kẹ́ lórí Ifẹ̀ lórí Mọ̀dákẹ́kẹ́ kò sí tọ́ka ọmọ àjọrò ọmọ Odùduwà pẹ̀lú ẹ̀ ṣé Yorùbá ni ọ́ Yorùbá ni mí tá a sì rí pé dájú pé Yorùbá ni ọ́ kí ọmọ jẹ ìran Yorùbá kí Yorùbá ọmọ wà lẹ́yìn tọ́ka ẹgbẹ́ àjọrò ọmọ Odùduwà nìyẹn pé bóyá èmi òjò ìwọ òjò mi yẹn àti ẹ̀ nílò rẹ̀ rárá sọmọ Yorùbá ní ọ́ ọmọ Yorùbá ní mí kí ọmọ jẹ ọ́ kọmọ jẹ ní ẹ̀yìn kí Yorùbá ọ padà wá la Haúsá lójú tí ọba sí àwọn bàbá wa Awólọ́wọ̀ nígbà náà lọ́hùn Haúsá àkísà náà máa yòówù náà máa rìn àná kásọ lọ bá ń bẹ̀ ṣùgbọ́n táwọn apá àmọ́ra ní ìsìn ni wọ́n sọ pé àwọn ní bọ́ńtòrù nílẹ̀ Ẹ̀bọ ntọ́kan ọmọ Odùduwà ní ìsìn ọba alẹ̀ Yorùbá tí bá ń jà sí pé òun ju ẹnìkan lọ ayẹyẹ gbọ́dọ̀ pé bàbá àwọn ọ̀gbọ́n ibi tó kù sí kọ́ máa jẹ́ tàwọn àgbààgbà. Kí n tó kò lápá abẹ́hùn. Kọ́ máa jẹ́ tàwọn àgbààgbà. Kí n tó kò lápá abẹ́ ìbéèrè tí mo béèrè o. Ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ jọ́ sí sóṣojú yín. Yorùbá ní bọ́mọ ọba bá tàn yóò bá rọ̀bá àrùbá ọba tàn. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ọjà. Kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi tiná bọlé? Ètò Ọlọ́run ọba ni tó bá yá tàbá níbẹ̀ yẹn bọ́ ibẹ̀ bọ́ sí á bọ̀ síbẹ̀ torí pé a bí mi ní ìlú Ọdẹ Òmu Mọdákẹ́kẹ́ ní jẹ́ Ọdẹ Òmu. Nítorí wípé Mọdákẹ́kẹ́ 1909 ni wọ́n wá tulẹ̀ fún Ọdẹ Òmu níbi tó tulẹ̀ fún yẹn láti Mọdákẹ́kẹ́ ṣùgbọ́n bàbá wa tèmi lẹ̀ wà náà tán jọ wá ń gbà náà mo sì dúpẹ́ mo láǹfààní láti gbọ́ ìtàn yẹn lódìdí. So tí èmi àti kábíyèsí Ọ̀nìrìṣà bàbá wa Ọ̀jájá tá a ti fẹnu kan ọ̀rọ̀ yẹn rí níwọ̀nba díẹ̀ tínú wọn sì dùn sí láti gbé kíkàn yẹn jáde ṣùgbọ́n tí ò tí ì sáàyè láti ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa
Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ ọjà wọn kí ọ lọ yé ogun ọmọ Yorùbá lónìí pé Yorùbá warrior àwọn jagunjagun ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n jagun jálùmí jagun Fúlàní jagun gbogbo ìgbà yẹn wọ́n ní wọ́n padà darí lọ sí Ifẹ̀ tí wọ́n ní káwọn lọ dúró sílé bàbá wọn pé ọba Aláàfin ìgbà náà o pé alágbèrè lọba Aláàfin yóò mọ̀ ta àwọn báṣubàṣu káwọn kú lọ jókòó sílé bàbá wọn ní wọ́n fi tulẹ̀ fún wọn ní Mọ̀dákẹ́kẹ́ tílẹ̀ yẹn jẹ́ Mọ̀dákẹ́kẹ́ wọ́n tulẹ̀ fún wọn bẹ̀ pé ẹ dúró sílé ẹja dúró sílé bàbá wa. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ kan dé ṣe bí ọ̀rọ̀ ìtàn yẹn ó forí kọ́ ìlú bíi mẹ́ta kí nǹkan yẹn ó forí kọ́ Ìbàdàn nílùú Ọ̀yọ́ níbi tá a wà yìí ó sì forí kọ́ Ìpẹ̀rù Rẹ́mọ pẹ̀lú Mọ̀dákẹ́kẹ́. Ṣùgbọ́n nígbà tá a bá fẹ́ sọ̀tàn nígbà náà àyè ò tún máa gbọ́ lóde. à ń padà bọ̀ lápá rẹ̀. Ìjẹ́ níbi ọ̀rọ̀ wa dé dúró yìí bẹ́ẹ̀ bí ọba tìhàyín yóò lóhùn ọjà bẹ́ẹ̀ bí tọ̀hún yóò lóhùn ọjà èyí ọjà ọ̀wọ́n ọjà ilẹ̀ Yorùbá sì ń fi lògbòlògbò lọ ilẹ̀ Yorùbá sì ń mì lẹ́sẹ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí ṣe bí ó yẹ kí a mọ̀ wípé ẹ̀jẹ̀ kan náà ni gbogbo ìran ọmọ Oòduà pátápátá fún bí àpẹẹrẹ bẹ́ẹ̀ bá dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ lénìí kí wọ́n ní ẹ gba bàbá mọ̀ràn irú ìmọ̀ràn wo lẹ́ gba Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá sì dọ́dọ̀ Ọ̀nìrìṣà gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n tí ó fẹ́ dájà alẹ̀ bó lẹ ṣe fẹ́ ṣe. Lórí ìmọ̀ràn tẹ́lẹ̀ lè gba bàbá Aláàfin Ọ̀yọ́ orúkọ ìrọ̀lọ́ Ọlọ́run ọba nínú ọdún àwẹ̀ tá a ṣe lọ ẹ̀ wọ́n pe àfáà mi Ọlọ́run ọlọ́síwáṣí kan lọ́dọ̀ Ọlọ́run wà náà kò ní kúrú làákàyè ọmọkùnrin náà. àyẹn àmì Ọlọ́run ó ṣe wáàsí kan fún Aláàfin nílùú Ọ̀yọ́ bàbá wà ń bẹ̀ Ọlọ́run jẹ́ kí n wo ètò yẹn. Ó ti sọ ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ọ̀rọ̀ tó sì yẹ kó yé ọmọlúwàbí èèyàn bí ó sì yẹ kó yé ọmọlúwàbí èèyàn. Mo dúpẹ́ fún bàbá yẹn pé wọ́n ti ń forí lẹ̀ fún àwọn tí wọ́n kéré tí wọ́n jẹ́ ọmọ wọn láti máa bá wọn sọ̀rọ̀. Mo sì rí bọ́ọ̀lù tí wọ́n sọ ń jọ yẹn tí àmì Ọlọ́run sọ yẹn Ọlọ́run ó gbà torí pé ó fi ẹnu bá wọn sọ̀rọ̀ níwọ̀n bá tọmọlúwàbí tí mo sì fi bàbá náà farabalẹ̀ lé lórí torí pé ó jẹ́ kó yá wípé ipò ọlá tí ipò ọlá bá débì kan èèyàn kò léèyàn. bí ipò ọlá bá débì kan èèyàn kò léèyàn. torí wípé ẹni tí ò tí lówó lọ kò tí níwà ìwọ́n wà níwò tọ́lá bá dé tówó bá dé lèyìn ó ṣẹ̀ṣẹ̀ hùwà tiẹ̀ ó fi Yorùbá yẹn ó fi bá bàbá náà sọ̀rọ̀ tí mo sì rí pé lágbára Ọlọ́run jẹ́ kí Yorùbá náà ṣe sórí. bẹ́ẹ̀ bá wá déwájú Ọ̀nìrìṣà ẹ̀yin rèé alága ẹgbẹ́ tó lẹ́nu nílẹ̀ Yorùbá irú ìmọ̀ràn wo lẹ́ gba Ọ̀nìrìṣà àbí àṣà ní dáadáa ká má kú bí kan. ntẹ́mi náà lè sọ fún ọ náà ni pé gbogbo àwọn bàbá wa tá wà nípò báyìí nílẹ̀ Yorùbá ọ̀dà àti àwọn kan rí ìjẹ́ Yorùbá wa kó jẹ́ nǹkan tó tóbi lójú wọn àti pé ibo làwọn mú wa lọ bóun náà ti fẹ́ mú adókè lérí kọ́kọ́ jẹ́ ẹrù láwọn ajú wọn lẹ́yìn ìgbà náà lọ́rùn kán wá gbà pé Ọlọ́run ọba ló yàn wọ́n sípò Ọlọ́run tó sì yàn wọ́n sípò ó ti yàn wọ́n sípò yẹn ayédá kan tá a fi tó jẹ nù àwọn ẹlẹ́sìn mùsùlùmí àìsàn òyìnbó ń bí o. ní ìlànà tọ̀tọ̀ àti èyí tí ọ̀tọ̀ ẹlẹ́sìn mùsùlùmí ní ká gbà fún olórí tọ́lọ́ ń bá yẹn tọ́lọ́ náà níyàn sí lórí mo dúpọ̀ owó mo dù ẹni kan mo ṣe àmọ́ tí ọjọ́ ìpè ńgbà tí tó bá fẹ́ dépò náà tán owó rẹ̀ ò ní wúlò mọ́. ó ní ẹ gbà fún ṣẹta aláṣẹ yín ẹ sì gbà fáwọn aláṣẹ yín. fún bí èyí tọ́lọ́ bá ti yàn bẹ́ẹ̀ Ọlọ́run ti yàn síbẹ̀ káyọ̀ mọ́ kò dìgbà tá a bá fò sókè ká tó ga Ọlọ́run lọ́la gbéga. alàgbà Fáwọlé Sunday Adétúnjì òmìmí milẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ à ń jínigbé lọ́tún à ń gbé nípa lósì ìmọ̀ràn wo lẹ́lẹ́ gbàràn Yorùbá. ẹ ṣe lóòtú inú ilé wa ló yẹ ká kọ́kọ́ wò torí pé àwọn bàbá wa wọ́n ní tí olè ilé ọba jà
ìjì òjijì. Ẹni tí ọba sì mọ wọn ní aráalé ní mọ sàárè àfọ́jú. bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé gbogbo àwọn ìjínigbé lọ́tún ìjínigbé ló sì ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Àwọn àṣàwọ̀ tòǹbòlò kan ni o. tòǹbòlò ti wọ̀ ọ́. Ó ti wọ̀ ọ́. Àwọn olè ilé ó ti wá gba olè ìta wọlé. Yorùbá ti ń kógun jara wọn kọ́. A ti ń kógun jara wa. Torí pé tí ọba sólé ilé ti ta olè jà. Ẹ sì má jẹ́ ká tanra wọ́n níbọn bàbá wa ṣe ṣàlàyé jọ̀rọ̀. níbi à ń lọ gánù. Tí gbogbo ẹ fi túbà tí fi túṣẹ. Nígbà tí inú tèmi àti yín tó bá konú, tá a bá rí lójú òpó kan, torí pé ẹmọ́ tí ọba sojú òpó rẹ̀ nù ìní délé. ẹmọ́ tí ò sojú òpó nù ní délé. Onídélé o. ẹ̀ka ìbàbá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lénìí owó ó ní wọ́n gbé síwájú. Gẹ́gẹ́ bá alága mi ti sọ lẹ́ẹ̀kan, ìjọ́mọnìyàn wípé ìjọ́mọ Yorùbá ni mí. Kò sí lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́. Wọ́n ti gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin. Wọ́n ti fowó ní tí wọ́n jẹ lénìí tí ó tán lónìí òun ni wọ́n gbé síwájú. Èyí tí ò sì jẹ́ kí wọ́n lè ronú dílé yìí pé tó bá bàjẹ́ tán tonídìí ni ó dà. bọ́ bá bàjẹ́ tán tídìí bá bàjẹ́ tán tonídìí ni ó dà. Gbogbo àwọn tán ń wá tí wọ́n ń wọlé sí wọn lára tílẹ̀ tán bá gbà wọn láàyè tí wọ́n fi balẹ̀ Yorùbá jẹ́ tán yóò padà di tiwa torí ẹni tó wá yóò padà bí ó ti wá nígbà bá bàjẹ́ tán. Àwọn bàjẹ́ tán wọ́n padà bí wọ́n ti wá. Wọ́n padà ẹ̀ńtà kí oríkì Yorùbá mọ́ tí ò ní pìlẹ̀ ńlẹ̀ Yorùbá ẹ̀dá kan sí tó bá bàjẹ́ tán sí ò ní padà bí ó ti wá. Yóò padà o. Èmi ò bá gba àwọn èèyàn wa lámọ̀ràn torí pé tó bá burú tán tó bá dàrú tán yóò kan jẹ́jẹ́ mi mo jókòó. Yóò kan jẹ́jẹ́ mi mo jókòó. Àwọn bà mí níjọ́ lọ́pọ̀lọpọ̀ gbà tí n bá wò máa wò pé ibi tá a bá sọ pé àjọmọ kékeré náà àti balẹ̀ ayé débi kan àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn wa bó o la sì fẹ́ ṣe. Tó fi jẹ́ pójú wọn ò ní rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Tó jẹ́ pójú wọn ò ní rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹ bá ń gbẹ́nu sí kinní mu dáadáa. Àwọn ọmọ yìí àwa la pè wọ́n wálé ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a sọ pé lọ́dọ̀ lónìí náà àwọn náà ti ń dàgbà. Àwọn sì lọ́jọ́ iwájú ìran Yorùbá. Àwọn sì lọ́wọ́ ọjọ́ iwájú ìran Yorùbá. Nǹkan dé. Tán bàbá ẹ̀ bá lọ tán àwọn iná ni wọ́n sọ pé afẹ́fẹ́ yẹn lẹ́fun. Kí ni àtúbọ̀tán ọjọ́ iwájú ìran Yorùbá ó ṣe rí bá a ṣe ń ṣe lónìí? Mo ń bọ̀ lápá abẹ́hùn. Alàgbà Dáúdà Ògúndèjì náà fòdò. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì alága àbí fún ẹgbẹ́ àjọrò ọmọ Odùduwà. Kí la fojúsùn yín níbi ọ̀rọ̀ dé dúró yìí? Wọ́n fẹ́ràn jẹko lénìí. Wọ́n ṣe kinní kan lọ́la. Èmi tiẹ̀ gbọ́ wípé àwọn tí máa ń múwèé wá sípàdé yín wọ́n ń yọ sọ fún wa ní o. Wọ́n ní ìwé máa ń kún ìwé yóò kún bátamú ni. Kí lẹ̀ ń rí kọ fáwọn èèyàn? Kí ni àfojúsùn yín gẹ́gẹ́ bí alága tílẹ̀ Yorùbá yìí ò fi ní pinyìnkìn mọ́ wa lọ́wọ́? Ṣé rí èso tí a ní lórí ilẹ̀ Yorùbá báyìí ni àwọn ọmọ wa tó yẹ pé wọ́n ti sọra wọn dẹrú owó tí wọ́n gbé wàhálà owó ìlérí àyà. Torí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀ àwọn bàbá wa ọgbọ́n inú ń bẹ fún wọn. Tí a bá
tá a bá mú sàkọ̀tún tá a mú sàkòsì ìsàkóso ní kù tí ọdẹ bá pawọ́pọ̀ mọ́ àwọn babaláwo tí wọ́n bá bẹ̀rẹ̀ ọgbọ́n inú táwọn bàbá wa máa ń lò lóò ní lọ ẹran ń jẹko lọ́dún ẹran ń jẹko lóṣì yóò débi kan dúró yóò débi kan dúró. ṣùgbọ́n tọ́wọ́ ọmọ wa bá tẹ agbára báwo ni ó ṣe lò ó lórí ìṣòro tá a nínú tọ́wọ́ ọmọ wa bá tẹ agbára gan báwo ni ó ṣe lò ó ṣẹlẹ̀ níṣẹ́ tí wàhálà ewúrẹ́ ń jẹ ẹran jẹko yìí tàbí rẹ̀ ń tọ́ka gbọ́n ta Fúlàní àti Fúlàní àti màálù òkìtì ní ẹ̀ ta kó òun oko rẹ̀ tànẹ́fẹ́ yìí ń bọ̀ ságbọ́n ni ó yìí ń bọ̀ ni àwọn olóko tí ò sí lóko. ẹja fìyàn dínú báyìí àwa níṣẹ́jú tọ́pọ̀ máa níṣẹ́jú kan péré a sì gbọ́dọ̀ gbà pè sórí atẹ́gùn 09153331065 àti 07047001065 ẹ jẹ́ ń gbà pé ẹyọ kan kẹ́ wá fi tó máa dágbére 09153331065 àti 07047001065 pàápàá ní ọjọ́ ti lọ ẹ dákun o ẹ mà ká alẹ́ kí ló kọ yín o. Látọ̀súngbadé ẹ bá mi dá sí pàápàá. Wọ́n ń kí yín o. ẹ ṣeun sá. Àmì Elédùmarè. Ipa ọlágbára Ọlọ́run ọba. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin alàgbà Dáúdà Ògúndèjì náà fòdò ẹ fẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ̀ àwọn èèyàn máa fẹ́ béèrè ìbéèrè torí kò sáǹfààní láti gbà pé fún mi mọ́ kí lẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti yín gangan. Odò. Ẹ pè ní nọ́mbà ẹ jẹ́ káwọn èèyàn mọ nọ́mbà wọn. 070 333 054 52. Ẹ pè lẹ́ẹ̀kan sí. 070 333 054 52. Alàgbà Sunday Fáwọlé Adétúnjí ọyẹ pé tiyín náà. 090 29 19 2673. Ẹ pè lẹ́ẹ̀kan sí. 090 29 19 2673. Lákọ̀ọ́kọ́ ẹ dágbére kẹ́ ẹ kò ní kẹ́ ẹ máa lọ gba ìpè kémi náà wàá máa dágbére alàgbà Náfodò. Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ o kí gbogbo ọmọ Yorùbá o ànírẹ́bù ẹ̀yìn o àbórí o. Ẹ ṣeun alàgbà. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní tilé tókù lágbára lọ́dọ̀ Ọlọ́run àtàwọn alátìlẹyìn àti àtìlẹyìn àwọn tó ní ilẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá ò ní dàrú Ọlọ́run aláàánú jùlọ jọ̀bọ̀ wá tó. Ẹ ṣé mo dúpẹ́. Àgbélébú ẹ̀yìn. Ẹ ṣé mo dúpẹ́. Alàgbà ẹsẹ̀ Adébàjò Adéjésù àwọn ni wọ́n jọ kọ́wọ́ nípọ̀ wá sórí ètò lálẹ́ yìí. Tó ẹ jẹ́ máa dágbére ká sọ gbogbo ẹ̀ tó kù díjọ́ mẹ́jọ láti inú ẹgbẹ́ àjọrọ̀ ọmọ Odùduwà gbogbo yín mo kí o ní fi ojú sunkún ara wa o. 090 705 77719 lẹ́ẹ̀kan sí 090 705 77719 Sheikh Waliyi Aṣíwájú Babátúndé Balógun jagun àṣọ pèdèpèdè ló kọ mi lórúkọ.